Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń bọ́ mi lẹ́kọ̀ọ́ tàbí lẹ́yìn òye jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a fi ìyìn àti ọlá fún orúkọ yín. Kì í ṣe nípa ipá kí ẹnikẹ́ni kí ó má bàa ṣògo. Àdúpẹ́ tí ẹ dá wa sí. Ẹ tún jẹ́ kí a rí ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kejìlá. Ògo ni fún orúkọ yín o. Ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. Ẹni tẹ́ ẹ dá sí ló yege o. Àwa tá a wà láyé la lè yìn yín o. A yìn yín Ọlọ́run ìyanu wa, olùfẹ́ ọkàn wa. Àánú yín dúró títí láé lórí ayé wa. Fún ẹni tó dá wa sí, àánú yín dúró títí láé. Fún ẹni tó jẹ́ kí a wà lórí erùpẹ̀, àánú yín dúró títí láé. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lé ní kó ṣe ayé àti ọkàn wa ní rere. Kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Tó tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ Ẹtì ọjọ́ kìíní oṣù kejìlá. Àkòrí: gbígbé ìfàmì òróró yàn láti ẹnìkan sí òmíràn, apá kẹta. A mú àkọ́sórí wa nínú Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkarùn ẹsẹ̀ ìkarùndógún. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkarùn ẹsẹ̀ ìkarùndógún tí ó kà báyìí pé: tó bẹ́ẹ̀ tí wọ́n ń gbé àwọn abirùn jáde sí ìgboro, tí wọ́n sì tẹ́ wọn sí orí àkéte àti ohun ibi ìgbọ̀rọ̀kún wọn, wípé tí Pétérù bá kọjá, kí òjìji rẹ̀ tilẹ̀ lè síjìbo òmíràn nínú wọn. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Iṣẹ́ Àpọ́stélì bákan náà orí ìkarùn ẹsẹ̀ ìkejìlá dé ìkẹrìndínlógún, orí ìkarùn ẹsẹ̀ ìkejìlá dé ìkẹrìndínlógún tí ó kà báyìí pé: a sì ti ọwọ́ àwọn àpọ́stélì ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu púpọ̀ láàrin àwọn ènìyàn, gbogbo wọn sì fi ọkàn kan wà ní ìloro Sólómọ́nì. Nínú àwọn ìyókù ẹnìkan kò dásà àti dàpọ̀ mọ́ wọn o, ṣùgbọ́n ènìyàn ń kó kìkì wọn. A sì yan àwọn tí ó gba Olúwa gbọ́ kún wọn sí, àti ọkùnrin àti obìnrin, tó bẹ́ẹ̀ tí wọ́n gbé àwọn abirùn jáde sí ìgboro, tí wọ́n tẹ́ wọn sí orí àkéte àti ohun ibi ìrọ̀gbọ̀kún, wípé tí Pétérù bá ń kọjá, kí òjìji rẹ̀ kí ó tilẹ̀ lè síjìbo òmíràn nínú wọn. Ọ̀pọ̀ ènìyàn sì kó ara wọn jọ láti àwọn ìlú tí ó yí Jerúsálẹ́mù ká. Wọ́n mú àwọn abirùn wá àti àwọn tí ara wọn kún fún ẹ̀mí àìmọ́, a sì ṣe dídá ara fún olúkúlùkù wọn. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ rẹ̀ wáyé. Tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ Ẹtì. Láti ọjọ́ méjì sẹ́yìn ni a ti ń jíròrò lórí àwọn ọ̀nà méjì tí a lè gbé ìfàmì òróró yàn sí ibòmíràn. Lónìí, a máa jíròrò lórí ọ̀nà kẹta tí í ṣe ríràn bí òòrùn. Ríràn bí òòrùn ní agbọ̀n yìí ó túmọ̀ sí nígbà tí ìfàmì òróró yàn bá bọ́ sí ibòmíràn láti inú afẹ́fẹ́ láì ní ìfarakanra rárá. Èyí ni ọ̀nà tó ga jùlọ láti gbé ìfàmì òróró yàn sí ibòmíràn. A rí gbígbé ìfàmì òróró yàn sí ibòmíràn nínú Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkarùn ẹsẹ̀ ìkejìlá dé ìkẹrìndínlógún, níbi tí Pétérù kò ti fi ọwọ́ kan aláìsàn kankan rárá o. Wọ́n kàn tẹ́ wọn sílẹ̀ ni o. Òjìji rẹ̀ lásán ló mú wọn lára dá o. Ìfàmì òróró yàn ó lè bọ́ láti ara oníwàásù lórí pẹpẹ sí ara ẹni tí ó jókòó sí inú ìjọ, tàbí nínú tẹlifíṣàn, tàbí rédíò, tàbí fóònù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pẹ̀lú ogunlọ́gọ̀ ènìyàn tó ń péjọ sí àwọn ètò wa nínú gbọ̀ngàn àwọn olùràpadà. Kò ṣeé ṣe láti gbọ́wọ́lé gbogbo ènìyàn lórí o. Nítorí náà Ọlọ́run bú sí fún ìfàmì òróró yàn lórí mi. Ó sì jẹ́ kí ó ṣeé ṣe fún mi láti kàn ju ọwọ́ mi láti orí pẹpẹ, kí àwọn ènìyàn tó wà lẹ́yìn gbọ̀ngàn kí ó sì gba ìwòsàn. Bí ogunlọ́gọ̀ ènìyàn ṣe pọ̀ sí ni Ọlọ́run bù sí ìfàmì òróró yàn mi o, kí ó lè bọ́ láti ipasẹ̀ ríràn bí òòrùn. Bí ìgbà tí mo bá ju ọwọ́ mi tí mo sì gbàdúrà sí àwọn aṣọ ìnùjú àwọn ènìyàn, àwọn aṣọ ìnùjú náà yóò sì gba ìfàmì òróró yàn. Olúwa sì ṣiṣẹ́ ìyanu láti ipasẹ̀ wọn. Arákùnrin kan wá sí ọ̀kan lára àwọn ètò wa nínú èyí tí mo ti sọ pẹ̀lú ìdarí Olúwa pé aṣọ yòówù tí ó bá wọ̀ lónìí ó ti gba ìfàmì òróró yàn o. Ní ọ̀sẹ̀ tó tẹ̀lé, ọkùnrin náà ń lọ sí ibi iṣẹ́ rẹ̀ nínú ọkọ̀ rẹ̀ nígbà tí ọ̀pọ̀ ènìyàn wọ́n dí ojú pópó tó fẹ́ gbà o. Ó paná ọkọ̀ láti mọ ohun tó ń ṣẹlẹ̀. Ó rí wípé ọkọ̀ kan gbá ènìyàn kan
tí ó ti kú, ó rántí lójijì pé àwọ̀lé tí òun wọ̀ sọ́rùn náà ni aṣọ tí òun wọ̀ ní alẹ́ ọjọ́ ìsìn ẹ̀mí mímọ́. Ló bá bọ́ àwọn aṣọ àwọ̀lé yìí kan náà, ó bọ́, ó tẹ́ sí orí ọkùnrin tí ó ti di òkú yìí. Òkú náà sì dìde o. Ìfàmì òróró yàn bọ́ sí ara àwọ̀lé aṣọ náà nípasẹ̀ ríràn bí òòrùn. Aṣọ náà ó wá bọ́ ìfàmì òróró yàn sí ara òkú nípasẹ̀ ìfarakanni. Kókó àdúrà: Bàbá jọ̀wọ́ fi òróró rẹ yàn mí gidigidi, tó jẹ́ pé pẹ̀lú jíju ọwọ́ mi nìkan àwọn aláìsàn yóò sì gba ìwòsàn. Bàbá jọ̀wọ́ fi àmì òróró yẹn yàn wá, tó jẹ́ wípé nígbà tí a bá ju ọwọ́ wa, àwọn aláìsàn wọn yóò gba ìwòsàn. Kì í dùn púpọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Nígbà tí àwọn máa pàdé ní ọ̀la, a kú oṣù tuntun o. A san wá sówó, a san wá sọ́mọ, a san wá sí àìkú baálẹ̀ ọrọ̀. Ó dàbọ̀.